Kí olówùrọ̀ jẹ́kádẹ ni ajíkí, jẹ́kádẹ ni ajíyìn, jẹ́kádẹ ni ajífọ̀ ìlọ̀ nínú ayé, àlù àpèrè ní ìjọba lójú omi, àlù àpèsè ní jírún mọ́lẹ̀ níranjẹ́, ìran ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ti babaláwo, oríko jẹ́gí ní jí wọn nílé ojúgbé, àdífá fún Ọ̀rúnmìlà, ìbálò lóye ẹjí re. Akínyìn o. Akínyìn púpọ̀. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín o. Orúkọ tèmi ni Babaláwo Awómọ́sù Ọpẹ́yẹmí tí Ọlọ́run kádàrá kí n jẹ́ alákòóso gbogbogbò ti ìjọ Ọ̀rúnmìlà àpapọ̀ Odù Traditional House of Worship International Worldwide tí headquarter ẹ̀ fi ìdí kalẹ̀ sí ìlú Àgbọ́wá ní Àgbọ́wá Ìkòsì Ìkòròdú local government Lagos State ìpínlẹ̀ Èkó ní ìpínlẹ̀ Èkó. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ bá wa sọ fún wa nípa àpapọ̀ odù yìí, ẹ bá wa sọ fún wa nípa ẹ̀, báwo ni ibẹ̀ ṣe jẹ́ o? Gẹ́gẹ́ bí mo ṣe ti ṣàlàyé lẹ́ẹ̀kan, ìjọ Ọ̀rúnmìlà àpapọ̀ Odù Traditional House of Worship International a jẹ́ ìjọ kan tó jẹ́ wípé ohun tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ni bí ìṣẹ̀ṣe máa ṣe dàgbà, bí ìṣẹ̀ṣe máa ṣe ju báyìí lọ, tí gbogbo ayé máa gbà wípé ìṣẹ̀ṣe la gbà, tí wọ́n ò ní fọwọ́ rọ́ wa sẹ́yìn mọ́, tí gbogbo ọmọ adúláwọ̀ máa padà wálé, tí wọ́n máa jọ́sìn, tí wọ́n máa jọ́sìn gẹ́gẹ́ bí àwọn bàbá wọn ṣe ti fi lélẹ̀, tí ọmọ Ògún máa mọ bó ṣe máa jọ́sìn f'Ògún, tí ọmọ Bàtálá máa mọ bó ṣe máa jọ́sìn fún Bàtálá, tí àwọn ọmọ Ọya máa ṣe mọ bó ṣe máa jọ́sìn fún Ọya, tí gbogbo wa máa di ẹlẹ́sìn onífá gidigidi pọ́nbélé, tí a sì ní yapa kúrò ní inú ibẹ̀, tí ẹ̀sìn àjòjì òní wá fi gbogbo omi ọbẹ̀ kó wa ní sọ gbogbo wa dẹrú, tí gbogbo wa padà sí ìdí ìṣẹ̀ṣe, tí a máa gba ìṣẹ̀ṣe lọ́kàn, tí gbogbo wa sì gbé ọjọ́ dé ilẹ̀ ìlérí, torí pé a ti rìnrìn a ti mọ̀ gbogbo a ti mọ̀ ayé ti lu jára wọn wípé ìṣẹ̀ṣe nìkan ló lè gbà wá. A ò lè jókòó ti ohun tí àwọn kan kó jọ láti ibi tí wọ́n ti ń bọ̀, tí wọ́n wá kó jọ tó jókòó tì wípé káwọn àwa máa ṣe. Ṣé ohun táwọn bàbá wa ti ń ṣe kí wọ́n tó gbé tiwọn dé, ṣé ohun tó ń ṣe ò dání? Ṣé ohun tó ń ṣe ò dání? Ká wò ó dáadáa. Ṣé ká bira wa léèrè kan? Wọ́n á ní pé òyìnbó dé, òyìnbó ló wá fi wá mọ Ọlọ́run, páwa ò mọ Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn burú jáì. Báwo ni òyìnbó ṣe wá máa fi wá mọ Ọlọ́run? Ṣé Ọlọ́run dá wa? Ó dá wa tán wá fi wálẹ̀ pẹ̀lú àwọn òrìṣà wa. Gẹ́gẹ́ bí àwọn ṣe sọ́nú àwọn ìwé wọn pé bàbá ẹni bá bọ̀rìṣà ó máa parun ni. So Ọlọ́run wá dá wa. Ó mọ̀ wípé bàbá bọ̀rìṣà á parun ni. Ṣé ó wá dá wa fún parun ni? Olódùmarè wá dá wa fún parun ni, ká bira wa léèrè. Ǹjẹ́ tó bá yẹ pé Olódùmarè dá wa fún parun ni, ó yẹ ká birú Ọlọ́run wọn tó ṣe àpèjúwe ẹ̀yẹn léèrè wípé ìwọ ṣe burú báyìí. Ó ṣe jẹ́ pé ìwọ dá wa tó dẹ̀ mọ̀ wípé a máa parun ni, ó wá dá wa pẹ̀lú àwọn òrìṣà. So èyí fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ̀tànjẹ ní bẹ́ẹ̀ ẹ̀tẹ́jọ́ ní gbogbo ẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Àwọn òrìṣà wa máa ń ràn wá lọ́wọ́ ni, olùrànlọ́wọ́ ló jẹ́. Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, atọ́nà tó Ifá ò sí láyé, kò dẹ̀ lè sí. Iṣẹ́ tó wá jẹ́ nílé tó ń wá jẹ́ nílé ayé tiẹ̀ nìyẹn. Àwọn òrìṣà kankan tí wọ́n wá fi pẹ̀lú wa, tí wọ́n bá wa máa rìnrìn àjò yìí náà, olùrànlọ́wọ́ ló jẹ́. Ìyẹn ló yẹ kí ẹ̀sìn tí wọ́n mú wá, ẹ̀sìn àjòjì tó mú wá, ló yẹ kí gbogbo ọmọ adúláwọ̀ wá sọnù. Àwọn èèyàn dúdú wá sọnù. Èèyàn tí ó jẹ́ pé ó kàn máa pa bìfúṣàn fún Ọbàtálá àbí Ifá ẹ̀ nìkan, ó wá lọ ń pariwo Jésù Kristi, ó wá lọ ń pariwo ànábì.
ó wá gbogbo nǹkan wá dàrú fún wọn ẹ wá gbogbo bí nǹkan ṣe dàrú wọn ò rí kankan mú bọ̀ bẹ́ẹ̀ náà. ẹ ṣeun. ẹ lárọ ẹ Olódùmarè o. ẹ lárọ ọ̀run mi lárọ wálé ayé ọ̀run mi lárọ mo wá ṣẹ́gun ọ̀run mi lárọ ṣẹ́gun dé. ẹ ṣeun ẹ jọ̀ọ́ inú ìjọ yìí ẹ bá wa sọ bí ẹ ṣe máa ń ṣe ìjọsìn yín torí àti rí àwọn díẹ̀ inú ẹ̀bọ̀ ẹ bá wa ṣàlàyé láti bẹ̀rẹ̀ dópin. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè pẹ̀lú àwọn ohun tí tẹ́yìn náà ti rí ìdí ọ̀pẹ gbogbo oníṣẹ̀ṣe mọ̀ wípé ọ̀pẹ nǹkan gbòógì ni fún gbogbo oníṣẹ̀ṣe ó ní ohun tó bí ká má lọ sínú àlàyé púpọ̀ gbogbo oníṣẹ̀ṣe mọ̀ wípé ọ̀pẹ ó jẹ́ nǹkan gbòógì fún wa gẹ́gẹ́ bí aṣíwájú wa Ọ̀rúnmìlà Gbáragbọ́mìrègún ṣe fi lé wa lọ́wọ́ so nínú ìjọ wa ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù ìdí ọ̀pẹ la ti máa ń bẹ̀rẹ̀ ìsìn la ti máa ń gbésìn dúró bàbá gbésìn dúró tán a tò wọnú ilé ìjọsìn a ṣèjọsìn a wúre àyípe Jésù o àyípe ànábì o àwọn irúnmọlẹ̀ wa la máa pè a máa wúre nílànà tí àwọn irúnmọlẹ̀ wa ní ọmọ Ògún máa pò Ògún ọmọ Bàtálá máa pò Bàtálá bẹ́ẹ̀ lọ tá a wúre gidi tààrà tí ò bá ẹ̀sìn tó mú wá fún wa mú rárá tó bá lọ ẹ̀sìn ìbílẹ̀ gidi ìṣẹ̀ṣe gidi làwọn ṣe nínú ilé ìjọsìn wa. ẹ ṣeun ẹ jọ̀ọ́ a tún rí pé àwọn orin kọ̀ọ̀kan wà tẹ́ ń kọ nínú ìjọsìn yìnyín nígbà tá a rí bẹ́ẹ̀ ṣe ń ṣèjọsìn ẹ jọ̀ọ́ wá sọ fún wa àwọn orin wọ̀nyí ibo ni àwọn orin wọ̀nyí ti wá ṣé àròkọ ni àbí bó ṣe wà láyé tẹ́lẹ̀ nìyẹn. ẹ ṣe àkọ́kọ́ ìbéèrè yẹn inú mi dùn sí ìbéèrè yẹn ìdáhùn tí mo máa fún yín ni wípé kákọ́ bira wa èdè wo ni wọ́n fi kọ orin ọ̀hún bó ṣe wà láti àṣìkọ́ṣe o àbí àròkọ ni o tó bá ti ń jẹ́ wípé èdè tiwa ló fi kọ́ àwa la ní a kọ́ ní Spanish o a kọ́ ní French Yorùbá ló fi kọ́ gbogbo bó bá ṣe wù kó wá àwa la ní tó a bá mú tá a bá bẹ̀ sí ní kọ nǹkan tiwa ni àdẹ̀kọ́ ká sọ pé a wá pé Jésù Kristi ní baba irọ́ àwọn irúnmọlẹ̀ wa náà là ń pè àkọ́ ká sọ pé ànábì ní baba àwọn irúnmọlẹ̀ wa tá a mọ̀ náà là ń pè so bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. ẹ ṣeun a tún rí pé ẹ ń lo àwọn ìwé ìjọsìn a rí àwọn ìwé tẹ́ ẹ mú lọ́wọ́ tẹ́ ẹ ń sọ pé in 1 2 a rí pé ó fẹ́ fara jọ bí wọ́n ṣe ń ṣe ní àwọn ilé ìjọsìn mìíràn wọn tí ó jẹ́ ti àjòjì ẹ jọ̀ọ́ bá a ṣàlàyé bí lè ṣe jẹ́ o. bẹ́ẹ̀ ni gbogbo nǹkan náà ní ìgbà táyé ti ń lajú ló ti bẹ̀rẹ̀ sí ní àkọsílẹ̀ báyé ṣe ń lajú ní àkọsílẹ̀ ń dé tí a bá wò pé gbogbo orin tá a ní lórí o 40 ni ẹ yẹ ká kọ́lẹ̀ ká máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan a lè sọ pé òkè o lọ sí inú ìwé báyìí kó rí lọ́tà bá ní ká wò ó ọ̀pọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ ń gbú ní ìtànsìn wọ́n ní kẹ́ ìwé ẹ̀sìn ẹ̀yin oní ìṣẹ̀ṣe dà ibo ni bọ́lọ́ ti rí ẹ má gbàgbé wípé ìṣẹ̀ṣe la pè é ohun tá a fi dálé ayé rèé ní ayé ìgbàanì kò sákọsílẹ̀ o kò sákọsílẹ̀ so àwọn àgbà owó ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ lórí wípé kí a ní ìlànà kan àbí ìwé kan tí gbogbo wa ó fọwọ́ fòǹtẹ̀lù pé ká máa lò tí gbogbo àwọn àgbà owó wò pé àwọn tó wà nú ẹ̀ ohun tó jẹ́ tó bá tiwa mu ni tí gbogbo wa máa lò so pé a pé kinní kan yẹn àwa la ní gbogbo ẹ̀ mo fọwọ́ sọ̀yà fún yín pé gbogbo nǹkan tẹ́ bá rí ní tó mú wá yẹn ibi náà lọ ti wá mu tó yọ tó túnṣe tó gé bọ́yẹ máa gé tó dẹ̀ fi wá lọ lọ́nà ìlànà tí àwọn fẹ́ gbé wá tí olóyìnbó máa pè ní packaging wọ́n kọ́ package ẹ̀ ni wọ́n wá yọ ń bí ni wọ́n dẹ̀ package ẹ̀ kò sí ohun tẹ́ ẹ rí tó ń ṣe pé ibi lọ́dọ̀ wọn tó ń ṣe pé ibi lọ́dọ̀ tó wá mu wọ́n wá mu ni wọ́n kọ̀ lọ package ẹ̀ wọ́n dẹ̀ refurbish ẹ̀
wọn ò wá dúró lórí refurbishing, ibẹ̀ ni mo fẹ́ ní ká sọ̀rọ̀ sí gangan. Wọn ò dúró níbẹ̀ nìkan o, wọn ò wá sùn gẹ́gẹ́ bí àwa tá a ní ẹ̀sìn gan ṣe ń sùn gan sìn. Wọn ò sùn. Àwọn tó mú wá lójoojúmọ́ ló ń wá àwọn èèyàn bíi ká sọ pé wọ́n mú àwọn ambassador wọn tó ń pọ́ǹpù owó pé kíní yóò gbọ́dọ̀ parun, kíní àwọn táwọn mú wá yóò gbọ́dọ̀ parun, tó ń fún wọn lówó pé ẹ ṣáà máa sọ káwa lè máa rẹ̀yìn. Awádẹ rí àjí ká má sùn o, káwọn ọmọ adúláwọ̀ ká má sùn o. Àwọn èèyàn yóò sùn. Ojoojúmọ́ lẹ máa rí i pé ẹnìkan lè dìde kó lóun àáfàá àbí pásítọ̀ tó mọ máa tẹ ẹnu àbùkù bọ ìṣẹ̀ṣe. Tábà ní ká wò, tábà túdìí ẹ̀ wò, àwọn kan ló ń tì lẹ́yìn pé débi àwọn ọba aládé pé gbà ẹ dẹ̀ mọ̀ pé ọmọ ènìyàn bó bá ti rówó ó lè fẹ́ ta lé da bàbá ẹ̀. Ààrẹ tó gba owó báyìí àkáǹtì bàbá ẹ̀ á lọ tà fẹ́ lẹ́ja pé ó ṣáwó. Ìyẹn àwa bẹ̀ sí ní dalé rú dànù rú. Ìyá wa máa jẹ wọ́n lé. Wọ́n máa pé oṣó ló ń ṣàwọn, àjẹ́ ló ń ṣàwọn. Wẹ̀yìn wò ohun tí wẹ̀yìn gan ti bàjẹ́. Ká má sùn. Àwọn ará bí yìí ò sùn. Ojoojúmọ́ ló ń fún gbogbo àwọn tí wọ́n gbéṣẹ́ lé lọ́wọ́ pé ẹ máa ṣiṣẹ́ lọ. Àwa dẹ̀ relax pé kò sí wàhálà. Lóòótọ́ wọ́n ní lékè wa o, àmọ́ káwa náà má sùn. Gbogbo ohun tá a bá ní ipá àtàgbàrà wa ká kó sí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ò lè parun o. Ìṣẹ̀ṣe ò lè parun. Kọ́ gbìyànjú apára títí àwọn kan ò ní kúrò díẹ̀. A sì máa tún máa gbé àwọn èèyàn. Bí Ifá ò bá gbéyàn rí ni ẹni fáyàn ń bẹ ní díẹ̀ mọ́. Àmọ́ Ifá ń gbé ní dáadáa. Èrè Ifá dẹ̀ rí. Mo ṣe ní ìwòye pé gbogbo á jèrè ìṣẹ̀ṣe, á jèrè Ifá. Àṣẹ o. Ẹ jọ̀ọ́, a rí i pé wọ́n máa ń pe àwọn oníṣẹ̀ṣe àbí bá ṣe lé ní ilé ìjọyìn pé àwọn ẹlẹ́mìí òkùnkùn ni wọ́n o, àwọn ẹlẹ́mìí òkùnkùn ni wọ́n o. A dẹ̀ wá rí i pé aṣọ funfun lẹ́ni pé kán máa wọ̀. A gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ pé aṣọ funfun ni kán máa wá sórí pé ẹ wọ aṣọ funfun. Ẹ jọ̀ọ́ wá sọ fún wa báwo ló ṣe wá jẹ́ bẹ́ẹ̀ nígbà tán ní ẹlẹ́mìí òkùnkùn ni wọ́n, ẹ má lọ ọ̀dọ̀ wọn o. Tẹ́yìn dẹ̀ wá ń wọ aṣọ funfun. A ti sọ tẹ́lẹ̀ náà, wọ́n wá parọ́ fún wa ni. Púpọ̀ nù gbogbo ẹ̀rọ nǹkan tó mú wá irọ́. Wọ́n kó jọ báyìí, wọ́n jókòó, wọ́n yí dáadáa pé kí la lè lò, báwo la ṣe lè lò, bá ṣe lè penetrate àwọn pípù yìí. Wọ́n wá kúkú irọ́ yẹn, wọ́n gbé kalẹ̀ dáadáa. Wà tó máa ṣe bá rí ẹ̀, wọ́n wò pé èwo nú àwọn orúnmọlẹ̀ wọn tó dáa wo la lè kọlù náà. A lè fi yí àwọn pípù yìí ní ojú kójú wọn rí bìrì. Wọ́n wá kọlù yàrá èṣù ọ̀dàrà. Ẹ máa gbọ́ èṣù ní Satan. Ó pẹ́pẹ́pẹ́ táwọn oníṣẹ̀ṣe ti jagun yẹn pé èṣù is not Satan. Èṣù ń ṣe ìbílísì yín àbí báwo làwọn Christian ṣe máa ń pè Satan. Tàbá lọ wò ó ní Google Translate ń sìn kò rí bẹ́ẹ̀ mọ́. Èṣù ìṣèṣù, èṣù lèṣù ń jẹ́ kì í ṣe Sátánì. Ẹ lọ wá Sátánì yẹn síwájú. Ní àwẹ̀ tó gbà kọjá èmi tẹ̀ sọ fún mo tẹ̀ bá àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ mùsùlùmí dọ̀wẹ́kẹ̀ pé ẹ wá ẹ̀yin tẹ́ ẹ mọ ibi tí ìbílísì yín ń gbé yìí tẹ́ wọ́n ní Mọ́kà ló wà. Wọ́n ní bí àwẹ̀ bá ti bẹ̀rẹ̀ wọ́n máa fi ṣéènì so mọ́lẹ̀ ni, ṣéènì máa so mọ́lẹ̀. A sì jẹ́ wípé ẹni tẹ́ ẹ mọ̀ wípé bó bá tún bọ́ sí gbòòrò padà á dá wàhálà lẹ̀. Ẹ ràn wá lọ́wọ́ ẹ̀yin mùsùlùmí kẹ́kú máa gbàwẹ̀ lọ. Kí ṣéènì yẹn kúkú dè mọ́lẹ̀ ká má parọ́ tanra wa lásìkò àwẹ̀ yẹn. Lóòótọ́ gbogbo nǹkan lọ, kò sí àjàǹdùkú, kò sí wàhálà, kò sí ìdààmú. Gbogbo nǹkan lọ dédé. Mú o pé ó dàbí wọ́n rí kíní wọn yìí mú dáadáa. Tó bá fẹ́ ṣe gbogbo aráyé lóore, wọ́n á kúkú dè mọ́lẹ̀, wọ́n á kúkú fọ gbogbo ayé wọn àgbà ìwẹ̀ náà. Kọ́ kúkú dè mọ́lẹ̀ kó má jà rárá. Ebi ló fà yẹn o. Ṣé ebi ni? Ebi ni o. Tẹ́bí bá ń pa èèyàn máa gentle. Tó bó bá yẹ lè ṣe ṣá. Kọ́sẹ̀ mi ò mọ̀ bẹ́ẹ̀ ebi ni àbí kò ṣe ebi bọ́. Mo kàn wo pé wọ́n ní kíní yìí ṣe. Kọ́ bóyá kọ́ máa kú máa ṣe. Àmọ́ kì í ṣe èṣù tàwa o. Òjíṣẹ́ ńlá gidi tó jẹ́ fi iṣẹ́ rán. Tá tún dúró tiẹ̀ ní èṣù jẹ́. Kì í ṣe ohun tí wọ́n sọ yẹn. Pé ẹ ti mọ̀ pé rọ́ ni. Èèyàn mímọ́ là wá, inú wa mọ́. Àwọn náà dẹ̀ mọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀, bí ẹni bá jẹ náà ojú àti
lẹ́yìn ọba ti jẹ dòdò ó lè pọ́ ó ṣeéṣe kó má lè sọ dòdò mọ́. Ẹ ṣeun. kọ́lọ̀ ràn wá lọ́wọ́ kó lódùmarè ràn wá lọ́wọ́ ń bẹ̀. Ẹ ṣeun gan. ẹ̀ǹlẹ́ o láti ẹ̀yẹ dúdú baró babaláwo là ń pè é ẹ̀yẹ dúdú baró babaláwo mà ní o ìkíní adáná igbó ṣẹ́ ìkejì adáná igbó ṣẹ́ ìkẹta adáná igbó ṣẹ́ ìkẹrin adáná igbó ṣẹ́ ìkarùn adáná igbó ṣẹ́ ìkẹfà adáná igbó ṣẹ́ ìkeje adáná igbó ṣẹ́ ìkẹjọ adáná igbó ṣẹ́ ìkẹsàn adáná igbó ṣẹ́ ìkẹwàá adáná igbó ṣẹ́ ìkọkànlá adáná igbó ṣẹ́ ìkejìlá adáná igbó ṣẹ́ ìkẹtàlá adáná igbó ṣẹ́ ìkẹrìnlá adáná igbó ṣẹ́ ìkẹrìnlá adáná igbó ṣẹ́ ìkẹẹ̀dógún adáná igbó ṣẹ́ ó wá dìgbà kẹrìndínlógún adáná igbó ṣẹ́. ọ̀rọ̀ àlọ́ tí mo fẹ́ sọ fún gbogbo àwọn ènìyàn ni pé ẹ wo bí ìsìn ṣe lọ ẹ wo bó ṣe dùn tó ẹ wo wá ṣe ń yọ̀ táwọn yọ̀ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á dùn. àmọ̀ràn mi rèé fún gbogbo ojú tó ń gbọ́ mi fetí tó ń gbọ́ mi ní lénìí alẹ́ lójú o ká má sùn o àwọn ìyà oníjẹ wá àmọ́ àwọn ìyà tó jà wá ò gbọ́dọ̀ jà àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kí gbogbo wa jẹ́ kí orí wa pé ká jí níyè wípé gbogbo ohun tó mú wá fún wa yìí kò lè ràn wá lọ́wọ́ o bí Olódùmarè bá fẹ́ ká máa pe Jésù ni yóò dá ọ sí Jerusalem ó nídìí tó fi jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà àbí ilẹ̀ aláwọ̀ dúdú ló dá wa sí ẹni tó bá ń rìn kiri dáadáa tó bá ń travel dáadáa everywhere across Africa ẹ máa rí i pé ìṣesí wa ìwàsí wa ń jọra wọn ibi tẹ́ ẹ ti máa mọ̀ wípé ibi tá ayé ti bẹ̀rẹ̀ rèé ó jọra wọn àwọn náà la sì lọ tàn mọ́lẹ̀ fún òyìnbó náà Ifá sọ ń bẹ̀ tiẹ̀ Ifá ní aróró àgbàlagbà tó rò láfi ṣe baálé ilé adífá fún Ọ̀rúnmìlà bàbá ń lọ tán náà là fóyìnbó ǹjẹ́ mo tán náà là mú sinmi Ọ̀rúnmìlà ló tán náà là fóyìnbó mo tán náà là mú sinmi iṣẹ́ ribiribi làwọn Ọ̀rúnmọlẹ̀ wá ṣe mo gbà wá níyànjú wípé ká má jáfira o kí gbogbo wa padà bọ̀ wálé ilé dùn o ẹ̀sìn ìbílẹ̀ dá o iṣẹ́ wà lọ́wọ́ náà ẹ̀yin náà ẹ ṣe research yín ẹ rìn sí gbòòrò ẹ má yẹ kọ́ mọ̀ ẹ ṣe bíi CID ẹ lọ sáwọn ibi tí wọ́n ti ń jọ́sìn àbí tó ti ń ṣẹ̀sìn ẹ wo gbogbo nǹkan táwọn ẹ wo gbogbo gbàgede láwa yìí kò sí nǹkan tó wà ń kọ̀rọ̀ ẹ̀yin gan wọlé ẹ̀mọ́ ẹ wọlé ẹ rí gbogbo ẹ̀ bó ṣe lọ wọn ò lé yín pé ibi kan káyì báwo bẹ́ẹ̀ kí ni àwa ń parọ́ tọra wa fún káṣẹ̀ sọ pé bóyá ẹ̀yin tẹ wá pé bóyá a ti mọ̀ pé ẹ̀ ń bọ̀ à plan ẹ̀ kẹ́nìkan wá ní láì jẹ́ kẹ́nìbọ̀dì mọ̀ ẹ wá ẹ láì jẹ́ kẹ́nìbọ̀dì mọ̀ tó ẹ̀ bó tó bá tó wọ́n àjẹjẹ pé ibi ilẹ̀ fẹ́ wá ẹ lọ sí àwọn ibòmíì kẹ́ ṣe research yín ní tó ti ń jọ́sìn ìbílẹ̀ ẹ lọ bẹ̀ kẹ́kọ̀ọ́ fọwọ́ lú kọ́mọ mọ̀ pé ẹ wá wọlé ẹni wo ni ẹ rí i pé kò sí nǹkan ẹ̀rù ń bẹ̀ àmọ́ àwọn ará bí yìí kọ̀ wá wọ́n ṣàfẹ́ bà tiwa jẹ́ pátápátá wọn ò nífẹ̀ẹ́ wa ẹ gbà tí COVID-19 ṣẹlẹ̀ ọ̀rọ̀ pé kẹ́yìn ará Áfíríkà kú tán ló ń sọ wọ́n dẹ̀ ń lanu sọ pé báwo lè ṣe survive ẹ̀ pé àwọn plan tó páwọn wò pé tó bá ti ṣẹlẹ̀ báyìí òbí kó ká parun tán ẹ ti mọ̀ wípé wọ́n ti wí pé àwọn ò lè kógun wá mọ́ wọ́n tún ń wá ọ̀nà ẹ̀mí láti jẹ́ ká parun kọ́ lè wá kó àwọn resources tá a ní. So mo gbà wá níyànjú wípé ká má sùn ká padà wálé ìṣẹ̀ṣe ń gbìyànjú àmọ́ tí a bá ní ká wo 100% gẹ́gẹ́ bọ́ yẹ ṣe percentage wọ́n ní pé ìṣẹ̀ṣe bí i 20% ni and the rest 80% tó kù wọ́n ti wà carried away wọ́n ti ń jẹ́ èèwọ̀ kiri wọ́n ti ń ṣe gbádágbòdò wọ́n ti da gbogbo ẹ̀rú
ó lè láti jẹ́ kí 20% kó affect 80% yẹn positively. Iṣẹ́ ńlá gidi ló máa ṣe o, kó làágùn. Ìdí nìyí tí gbogbo wa ní láti padà sí ilé, ká padà sí orísun wa, ká tiẹ̀ pé bí 80, ká wá wò bóyá 80% yẹn ò ní affect 20% positively láàrin ìṣẹ́jú àáyá, láàrin ọdún mélòó, compared to 20 tó fẹ́ lọ tún 80 ṣe. So 20 la wà, ká sọ pé 20 la wà, ká fẹ́ tún 80 ṣe. Ìdí tíṣẹ́ yẹn ò ṣe fi bẹ́ẹ̀ yọ nìyẹn, tó wá di pé à ń ṣiṣẹ́ takuntakuntakun. Àwọn gbogbo èèyàn sá sẹ́yìn, wọ́n sá sẹ́yìn, wọ́n sá sẹ́yìn. Ẹ̀yin lẹ débìí sí wọn ṣá yín ládàá lẹ́sẹ̀, wọn yọ apá yín, wọn nà yín. Àjọ wa ni kẹ́ tó lọ àdìjẹ́ bí a máa tún jọ jẹun. Tó kí ni àwọn ń sá fún gan-an? Mo gbà wá níyànjú wípé ká má sọ lẹ́nu o, ká má sọ lẹ́nu, ká má sọ lé ilé dùn o. Àwọn olúmọ̀lẹ̀ wa náà wọ́n ràn wá lọ́wọ́. Àṣẹ o. Àárí tiwa ṣe. Àṣẹ. A ní sọnù, a ní kú sọ́nà bí èéfín. Àṣẹ o. Gbogbo tá a bá dáwọ́ wá lé lórí, a máa yọrí sí rere. Àṣẹ o. Ifá ní 40 la fi ń kó yẹ gbèsà. Adífá fún morí òwúrọ̀, ó di fún morí alẹ́, wọ́n ní kó kàálẹ̀ ẹ̀bọ ni kó wá ṣe. Ǹjẹ́ òwúrọ̀ mi mà ré, ọjọ́ alẹ́ ń lè mí ń tọrọ. Bálẹ̀ mi bá sùn wọ́n máa dúpẹ́. Ọba jẹ́ kálẹ̀ ó sọ mí ju òwúrọ̀ lọ. Bàbá Olódùmarè, àṣẹ ni wùrẹ́ pé ọjọ́ alẹ́ wa á sùn ọjọ́ òwúrọ̀ lọ. Àṣẹ o. Ọjọ́ alẹ́ wa ní kóró o, kọ̀sà alẹ́ lójú o, alẹ́ lójú o, alẹ́ tá à ní nókò àtagbára àti máa sáré kirikiri mọ́. Iṣẹ́ tó bá ṣe lọ́sàn-án ló máa júwe bí alẹ́ ṣe máa rí. Ká gbìyànjú, ká wò ó ṣe kókó gan. Ó ṣe kókó gan. Ẹ ṣeun. Àdúrà wa gbà, ẹlẹ́bẹ̀ wa jẹ́. Àṣẹ o, ẹ ṣeun. Ká tó máa lọ ẹjọ́ àwọn ìgbà wo lẹ máa ń jọ́sìn bíbà àti bí tíyàn bá fẹ́ wá bí báwo ló ṣe máa get bíbà? Sunday la máa ń jọ́sìn. Aago mélòó? Sunday a máa gbésìn dúró ní 10 a.m. 10 o'clock títí di maximum 1, 2. Nígbà míì a lè ní àwọn nǹkan tá a fẹ́ ṣe 1 time yẹn ṣá. A dẹ̀ ní àwọn branches káàkiri. A ní branch ní Kútọ́nù, Benin Republic, ní Pòbẹ̀. A ní branch ní Madoga, ìyẹn Ìpókíà local government ní Ogun State. A ní branch ní Ìpàrà, Rẹ́mọ. A ní branch ní Abuja. A ní branch ní Òkìtìpupa, Ondo State. A ní àwọn aṣíwájú sí wa ní UK. A ní àwọn aṣíwájú sí wa ní UAE. Ẹ mọ̀ pé kákọ̀ sọ bẹ́ẹ̀, àmọ́ à ń gbìyànjú pé kí ẹ̀sìn ìbílẹ̀ lè lọ káàkiri. Àtà ń pọ́n ní ìdánilẹ́kọ̀ọ́ Ifá, tá ń kọ́ wọn bí ìsìn ṣe máa lọ. Títí tá a fi di ńlá jù báyìí lọ. Ó ti di ńlá náà, àmọ́ ó gbọ́dọ̀ tún jù báyìí lọ. A dẹ̀ tún fẹ́ ìrànlọ́wọ́ ẹ̀yin náà. Kẹ́ ẹ wá tójú, ẹ wá wò ó bó ṣe rí, bó ṣe dùn tó. Kò sí nǹkan tá a fi bò. Ẹ ṣeun. Téèyàn bá fẹ́ wá, téèyàn tó bá gbé l'Ékòó tó bá fẹ́ wá síbí báyìí, báwo ló ṣe máa débí? Ẹni tí ó bá fẹ́ wá sí inú ilé ìjọsìn yìí tó ń gbé l'Ékòó, ọ̀nà méjì ni o. Tó bá ń bọ̀ láti ibikíbi, tó bá dé Ìkòròdú garage, wàá wọ mọ́tò Àgbọ̀wá Ìkòsì, wàá bọ́lẹ̀ ní G&G bus stop opposite Oando filling station. Bọ̀ láìpẹ́ yìí, gbogbo Oando filling station tá a ní àgbègbè yìí wọ́n ti sọ di NNPC. So a kì í pè ní Oando mọ́, NNPC ni directly opposite NNPC yẹn ló máa gbà yà wọlé. Tó bá bọ̀ láti Ìkòròdú, ibi tí wọ́n bá já ẹ sí gangan, kọ̀ wọlé máa bọ̀, má sọdá, kọ̀ wọlé máa bọ̀, kò kọ̀ jókòó, kò wo bí ìsìn ṣe lọ, padà sílé ẹ. Tó bá ń bọ̀ látọ̀nà Ẹ̀pẹ́, tó bá ti kúrò ní Tọ́kìn, tó bá ń bọ̀ straight, tó bá ti kúrò ní ibi Àgbọ̀wá, the next major junction tó máa kàn ní G&G bus stop. Ní ìyẹn tó bá ń bọ̀ láti ibi Ẹ̀pẹ́ yẹn, iwájú NNPC yẹn ló máa drop ẹ sí. Wàá kọ́ cross other side ni, wàá máa bọ̀, wàá rìn kẹ̀lẹ́. Tó bá ti rìn díẹ̀, wàá ti rí ilé Ifá, wàá ti rí ilé ìjọsìn. Ara àwọn babaláwo bí a ṣe lè rìn dé inú ilé ìjọsìn yìí nìyẹn. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Babaláwo Awómúsùn Ọ̀pẹ́yẹmí. Ní àfikún ká tó lọ, ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù Traditional House of Worship International ó wà lábẹ́ olùdásílẹ̀ tó jẹ́ Àràbà Ifálékè Arúìlà Amúfáwùnni. Òdú ni wọ́n ń ṣàìmọ̀ fólóko. Àwa kàn ń gbẹnu wọn sọ̀rọ̀ ni. Àmọ́ àwọn ni olùdásílẹ̀ ìjọ yìí, ẹni tí gbogbo ayé mọ̀ ni àwọn olùdásílẹ̀ ìjọ yìí.
kò ní dá ká sọ̀rọ̀ títí ká má dárúkọ wọn sí. Wọ́n ń gbìyànjú lórí bí ẹ̀sìn ìbílẹ̀ ṣe máa fẹsẹ̀ jókòó tó máa fẹsẹ̀ rinlẹ̀ kí bàbá Olódùmarè ìyẹn náà làwọn náà bá wọn ń gbárùkù tí pé kó di ńlá kí gbogbo èèyàn mọ̀ kí gbogbo ayé rí kò sí nǹkan tá a gbé sábẹ́ tábìlì mọ́ kí gbogbo ayé rí pé kò sí nǹkan tí ó bò gbogbo ìtọ́wá sọ fún wa yẹn tọ́wá gbé wá yẹn ẹ̀tàn ní ká gbìyànjú Olódùmarè á ràn gbogbo wa lọ́wọ́ àní sọnù àní kú sọ́nà bí efi. Ẹ ṣeun gan. Ire o. A máa rí yín bá o. Àṣẹ o.